ọ̀rọ̀ iṣẹ́ bí a ní pẹ́ ní kíkọ́ sí ẹ̀kọ́ ṣùgbọ́n gbọ́dọ̀ kan ní ìfúnnijẹ ní àyàtì ọbí ṣẹ́ẹ̀rì tìjáni iná tìjáni tájò lánà sí rọ́làhù aláwò ṣàrọ́fà òfin àwọ̀wọ̀láwò lánà ṣe bìrọ́mà wọn náà ní gáwù sáman ẹni tó ń sọ yí pé inú kọ́bílà bàrà wa gbogbo owó ṣùgbọ́n jìnnà ni kí n tó máa jẹ́ alábàárẹ̀ yẹn ìfẹ́ ànábì ti kún ọ̀kan ni mùránà ṣe bìrọ́mà ni ó ròyìn rẹ̀ títí tí gbogbo àwọn ará mẹ́ta tí a tọ́kọ̀ wọn mọ́ tí aláwọ̀ gba tí wọ́n padà wá gba tiẹ̀ lẹ́yìn pé asún gangan ló mọ anábì wa mọ́mọ́jì rọ́dí aláwọ̀ tààrà ànà ìdílé sẹ́gẹ́tì ìfọ̀ ọlọ́nìjẹ́ bàjẹ́ ìwé dàrú ìgbà mọ́ wà ní àjàṣẹ́ èmi náà lè ta ní ìwọ̀jọ́ náà ọlọ́dà pẹ́jẹ́ kọ́ bàjẹ́ ọlọ́nìjẹ́ ọmọ ẹgbẹ́ aṣọ ọmọ àdòsí mọ́pàá yẹrẹ orí ọmọ àlékún kí dáadáa ọmọ àpọ̀ lónìí nàbí tọ́lá sí láàyè náà ọlọ́mọṣẹ́ àpàlùpọ̀ àbáràkà sí ẹni tó jẹ́ aṣọ wájú